باسا دو نجوان كيام بعد الاستعاذة والبسمة إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون Olorun ni awon ti won ma da ko emi Olorun bi baba wakilu Olorun ni awon ti won ma da ko emi Olorun bi shehu salati Olorun ni awon ti won ma da ko Allah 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 ban nabi ti se telkinu lakana ashabahu bi telkini jama'atan wa furada ban nabi ti se telkinu fa wa sahabe be ni shehu salati se telkinu fa baba wakilu La ilaha illallah ni won wi ti won fi lo gbolohun Eni la ilaha illallah ban be lara re oni fi ara ni eyan Olorun lo mbe ya won ti won gbe leyi ti won sanwo Sebi la ilaha illallah na ni won na ni oni to ni a ma wi loju ago olori buruku si ni o Biko fenu ba teyan je bi ko se jamba fomo lomo ni ma be lokan re o kan ni a ma wi la ilaha illallah lasan ni tawon to bi wa ori be قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخاف تربيهم ديو ترابعين ألا تخافوا ولا تحزنوا وأبشروا للجنه التي ثم استقاموا بابا وكيل مو ولا اله الا الله لري اسان لاسان wọ́n tún dúró lórí ilaha illallah yọ tí àdánwò dé farabalẹ̀ yọ tí àdánwò ńlá dé ọmọ kú ọmọ ọmọ kú bàbá òṣìṣẹ́ ọmọ kú ọmọ ọmọ kú níjọ àtìyàwó ọmọ mo wà nínú àwọn tí wọ́n tẹ̀lé bàbá wa nakibu bàbá wa amiru bàbá wa alifa wa toni níjọ tíṣẹlẹ ńlá náà ṣẹlẹ tíṣẹlẹ ńlá náà ṣẹlẹ àtọmọ láwọn ọmọ àwọn bàbá tó yẹ ká máa wò níkàlẹ lónìí táwọn aláwọn ní khalifa. Wọ́n sì gbé òkú ọmọ wá fún wọn àtòkú ìyàwó ọmọ wọn àtòkú àwọn ọmọ ọmọ wọn. Wọ́n sì gbé wá fún bàbá wa kílù bàbá wa kílù láìláìlà láìláìlà láìláìlà. Wọ́n sọ fún ọmọ síta kọ́ yẹn. Wọ́n sọ mọ́ ọmọ yìí mọ́ ìmọ̀lẹ́. Àdánwò mélòó ló ṣe ọ́ tó ń gba lé bomi lọ. Tẹ́tẹ́lẹ́ ń sọ̀rọ̀ aléyìn mú màláìka. Tó ń bá ń rí dùnú púpọ̀ tí ọba tí ì sí ìbànújẹ́ ń bẹ̀ kì í ṣe dùnú ọ̀padà sunkún lálẹ́ o. Tẹ́tẹ́lẹ́ ń sọ̀rọ̀ aléyìn mú màláìka. Ọkọ̀ kan sunkún kò tó dùnú kò tó rẹ́rìn ní. Tẹ́ bá lọ́mọ kan ti ń dunú lónìí àwọn tó bí ti sunkún lánàá ni. Lèmi náà gbọ́dọ̀ fi rántí àná síléyìn náà kọ́ ni ta ní yàrá ńlẹ̀. Bàbá ṣeré títí títí nílé wa nílé ṣàlájì. Bàbá wa kí ló bá dé bẹ̀ tán ní wọ́n wáyé ọmọ yìí ẹtì ẹtì délé ilé wa ẹ máa bọ̀. Níbi àgbàlagbà ọlọ́run náà tóbi púpọ̀ àwọn àgbàlagbà rẹ yóò máa káwọn ńlẹ̀ àwọn àgbàlagbà olórí burúkú wọn máa ṣẹ́kù. Sùúrù gan lọ̀rọ̀ rẹ ọlọ́run. Ká tó ní bàbá mi àlejò. Àwọn ẹni ọlọ́run wọ́n dúró ṣinṣin
wo ba tomo olomo je wo ororo kuro somo olomo ti won ba ri won jona ti won ma ru ntaje lori ta ba ti fowo ra wa le ri ti tabako ti won ma pa wa na la ma se eyan won tatale zai wa le yi mo imaya ipa lai ma yo du ona ti odun kan awon yibo ati yibo ati ti ese yibo to ba je wo le ti won orowo le so Allah ba kilu ni fi won le mo fara ni won Allah ba fa se won san kirun ko de ni ti e kirun tele yo si ma lo kirun ti tori bi ko ni san won le Allah ba fa wala ko ba kara ba sanu se bi le won ni won ni ka won yan ma ta jere leto nbe jere leto ti won tan loju re won pada tan leyin re Allah ba fa wala Salomon was a caravan, was your salad. So, Caravan, I want to be your safe away. You look Caravan, more, you. Don't pay a la side you. Auntie, I sit up, you will aside you, you will aside you. I want to be your so Caravan to one safe away. I'm coming over. Capri will live like. Two stories, talk. Abi tonna tamai kana wa rubo na kolana nta se o salati le koni ai ni mushini ai baba wa kilu o kere o baba wa kilu po yankan yankan bi won po bi won o po lowo yeyeyan o tan allah ba khafu ninu yanyan ti o tan o ton ni yanyan ninu yanyan Ya de kadi lo wa Agbari wo seun Nja to lo ngba sha de kadi lo wa Olorun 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 eleyi po Olorun let me mama bi tin tin fan tin mo fe fayo Iru be na lo lo le mi wo guro re kankan nu ni na ma Olorun wa fi yin o fi yin do wa ninu Ali jawabu li kafi ya li mukinia Ase wa kilu tonye ni kajuku Bobe nyabi ameni nam Eh dami lo dada Bobo nte ba se fi dunwa ti ani ere se Tore mola o nile ma O ni yida o le yito manu o nida Lani isedu ti ile o fi suyo lo lo mala ti o tonda Ema ba tenye le ni je Ema ba tomo lo ma je Bobo wa babayi Bobo wa la da ada wa ma Wọ́n sì ṣe dáadáa sí gbogbo wa. Òun ni wọ́n fi wá lẹ́yìn bí wọ́n ti lẹ́yìn. Bí wọ́n náà bá fẹ́ lẹ́yìn má fi láìlá ìlàlá òtíṣẹ́ òṣàlá ti tí wọ́n fi ilẹ̀ tí wọ́n fi ilẹ̀ bàbá wa kílù lẹ́nu. Má fi ilẹ̀ má fa nábì Muhammad lẹ̀. Tọ́ bá ti fa nábì ilẹ̀ tó fi láìlá ìlàlá wulẹ̀. Ọkàn ntàkà lè máa mìíràn ni ò ní kò ní sùn. Wakilu le kondiriya Kikiye wakilu le kondiriya Inna allaka ema bawa Wa mala ikata huyu saluna ala nabi Ewa mbogo leka Mbogo tiri tiri fuma ba mesi usalati Mbogo toka mbo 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 Fiyale 100 Mbo 100 dolai Wa lo ba n fi si aku baba mi se usalat. O wi ba ma pa te won ma pa te won Allahu akbar ni o se. O se muto yibu. E yo ma bandina e fi bandina la na ko le. Eyin l'Olorun fi, eyin l'Olorun fi re wa lekun. Baba ri bayi se. Nínú àlùbáríkà ọ̀la yìí ni. Bàbá wa kí ìlú ò wá fi sí àwọn tó bí wàá lẹ̀ lẹ́yìn bàbá wa ṣé ùsàlá ti tò ní. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run
tọlọrun oye yan tan to fi wa sesan awon tana salati sheikhu tariqa fi biladi yoruba wiya sheikhu tariqa fi biladi yoruba wiya o ti eti ku ni yoruba gan o ti di nigeria emi ma so fa won eyan mo ni e ma fi enu ba won eyan jama ma lo die die kama bura wa kama fesi esi oro e fesi oro le lo wa passport gidi ti ba fesi kini je pa ma sagbaja lasan o kan sagbaja lasan agbaja lasan agbaja lasan ani lo wa passport gidi timmi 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 baby mo so ri bi ti mi ba ti ma mi nanu sabakal kula bi johre fi tariqil qadiriya tuduhu qad amma shariqa kula gari alamiya salatu shehu tariqa fi aba wa ki lu teni won wa wa lorin wa kimi won si se bebe won ko gbogbo farabare pe won ko gbogbo awon muridi awon mo ke won ko won soko won fi fe han mi nibi telo mi tin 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 senu bi enu ajaki o si lo jeje mi o wa nsori o nsori bi eri won ti fun mi ni ida o ma be ni de ma mi waju baba mi kinu won ma do agbalagba nsori awon baba yi intinu won ma fi do agbalagba ti gbogbo asaju ti o ba ma ri ore tolo nse fun wa a ma kan labuku atesi elara atesi elara awon ore wa o wa soju bi oju busu kini nye baba ma mui kini nye pe o so pe ngba na fun ni to wo ma nabi ba nbe laye nisi nto da Itali dil kadiri akuru pali alma shari kahuru dalalami salasi oda ni mal khalifa alfa sala ewi ni mal khalifa alfa salati alfa salati ya sheikha kina ta ilu malini bi fe lapa bayi ewa alufa salati